nígbà tá a fẹ́ mú àwẹ̀ yìí. nígbà tá a wá fẹ́ mú àwẹ̀ yìí. mufti dájọ́. mufti dájọ́. ó pe gbogbo àwọn mufti tó kù. ó pe gbogbo àwọn mufti tó kù. nílẹ̀ Yorùbá. nílẹ̀ Yorùbá. wọ́n jókòó ṣe mítìn. wọ́n jókòó ṣe mítìnì. wọ́n fi wá mú ọjọ́. wọ́n fi wá mú ọjọ́. wọ́n wá mú ọjọ́. wọ́n mú ọjọ́. àtẹni tó sọ pé kán pààyàn. àtẹni tó ní kí wọ́n pààyàn. fẹ́ni tó bá dájọ́. fẹ́ni tó bá dájọ́. àwẹ̀ kalẹ̀. àtẹni tó yí pé ẹ dúró de sultanu ni. àtẹni tó sọ pé ẹ dúró de sultan ni. èní làkọ́kọ́ àwẹ̀. èní làkọ́kọ́ àwẹ̀. ká wá bira wa léèrè ta ló kù nínú tí ò tí wọnú àwẹ̀. ká wá bira wa léèrè ta ló kù tí ò tí mú àwẹ̀. àtọwọ́ Saudi ni. àti Saudi ni. àti òun wo Saudi ni. àti owó Saudi. àti òun wo Saudi. àti òun wo Saudi ni. òun retí wọn. òun retí wọn. kí wọ́n dájọ́ àwẹ̀. kí wọ́n dájọ́ àwẹ̀. mi ò mọ̀ bóyá ọ̀la làwọn dá o. bóyá ọ̀la dẹ̀ làwọn dá àmọ́ o. àbí wọ́n ti mú tiwọn lánàá. wọ́n ti mú tiwọn lánàá. àbí wọ́n ti mú tiwọn lánàá. 1447. tó ń jẹ́ 1447. hijira. hijira. àwa fẹ́ bọ́ sínú àwẹ̀. a fẹ́ bọ́ sínú àwẹ̀. fẹ́ bọ́ sínú àwẹ̀ yẹn. ìfẹ́ bọ́ sínú àwẹ̀ yẹn. bíjọmọ́ ti pọ̀ tó báyìí. bíjọmọ́ ti pọ̀ tó báyìí. àtàwọn ọmọ markazi tí wọ́n wà lẹ́yìn odi. àtàwọn ọmọ markazi tí wọ́n wà ní ẹ̀yìn odi. gẹ́gẹ́ bí Benin. gẹ́gẹ́ bí Benin. gẹ́gẹ́ bí Togo. gẹ́gẹ́ bí Togo. gẹ́gẹ́ bí Abidjan. gẹ́gẹ́ bí Abidjan. wọ́n máa retí. wọ́n máa retí pé. wọ́n máa retí bí. wọ́n máa retí bí yìí. fún kínní lóhùn. wọ́n máa retí bí. wọ́n máa retí bí yìí. ọjọ́ tí bí bá dá. ọjọ́ tí bàbá bá dá. tí bí yìí bá dá. tí bí yìí bá dá. ni wọ́n mú àwẹ̀. ni wọ́n mú àwẹ̀. wọ́n eré sí ibi kankan. wọ́n kì í retí ibi kankan. ìyẹn làkọ́kọ́ responsibility. ìyẹn làkọ́kọ́ responsibility. fún ibi. fún ibi yìí. àtẹni tí ó jókòó láàyè yìí. àtẹni tí ó jókòó láàyè yìí. kó mọ báwo lòun ti fẹ́ báwo lóṣù. kó mọ báwo lóṣù. kì í ṣe mo wo òkè báyìí wọ́n kàn èmi náà ti rí wọ́n ní mo róṣù. kì í ṣe pé mo kàn gbójú sókè báyìí èmi náà ti róṣù rárá. mọ bó ṣe ń rìn. mọ bó ṣe ń rìn. tó sì wà nínú alukur'an. tó sì wà nínú alukur'an. alukur'an tó wà yẹn. alukur'an tó wà yẹn. irú tefsiri tá à ń ṣe. irú tefsir tá à ń ṣe yìí. ọmọ markaz yóò kọ́ tefsir. ọmọ markaz yóò kọ́ tefsir. nínú tefsiri tó ń kọ́ báwo la ṣe ń ṣe tefsir. nínú tefsir tó ń kọ́ yóò kọ́ báwo la ṣe ń ṣe tefkir. àwọn àyà kọ̀ọ̀kan. àwọn àyà kọ̀ọ̀kan. nígbà mi a máa sọ pé ayatul ahkam. a sọ pé àwọn àyà kan ò nìyẹn ayatul ahkam. ayatul ahkam. ayatul ahkam. yóò kọjá lára ẹ̀. yóò kọjá lára ẹ̀.
tefsiri náà ni. tefsir náà ni. ayatul ahkam yẹn. àwọn ayatul ahkam yẹn. ahkam. ahkam. àwọn àyà yẹn. àwọn àyà yẹn. tó o bá kàn án. tó o bá kàn án. báwo ló ti tú. báwo ló ṣe tú. ṣé wàá kàn tú lérèfé. ṣé wàá tú lérèfé ni. àbí wàá wọnú ẹ̀ jìbìtì. àbí wàá wọnú ẹ̀. torí tefsiri. torí pé tefsir. àáfàá tó fẹ́ ṣe tefsir. àfáà tó fẹ́ ṣe tefsir. ọ̀tọ̀ ni tefsirul Qur'an bil Qur'an. ọ̀tọ̀ ni kó ṣe tefsir alukurani pẹ̀lú alukurani tó fi kurani tú kurani. ọ̀tọ̀ ni kó lo tefsirul Qur'an bil ahadis. ọ̀tọ̀ ni kó wá fi alukurani kó fi hadisi kó fi tú alukurani. ọ̀tọ̀ ni kó ṣe ulum tefsir. ọ̀tọ̀ ni kó wá ṣe sáyẹ́nsì tó ń bẹ nínú alukurani. lórí gbogbo ẹ̀ làlùkùránì tọ́ bọ̀. torí gbogbo ẹni kurani kọ́wọ́ bọ̀. tó bá débẹ̀ báwo ló ti tú. bó o bá débẹ̀ báwo ló ṣe tú. yóò wá tú gbẹrẹ fún. ṣé ó tú gbẹrẹ fún ni ó kọjá ń bẹ̀. yẹn tí wọ́n fi mọ̀ yí pé onímọ̀ nù ni. ohun tí máa tú gbogbo àwọn nǹkan yẹn kọ́wọ́ bọ̀ ni wọ́n fi mọ̀ pé onímọ̀ òjìdọ̀ nínú tó ń tú. sọ nípa eléyìí. nípa eléyìí. nínú ayatul ahkam. nínú àwọn ayatul ahkam. òun lọ̀rọ̀ àwẹ̀ wà. ó ní ọ̀rọ̀ àwẹ̀ wà. tó bá débẹ̀ báwo ló ó sọ̀rọ̀ oṣù. ó sọ̀rọ̀ oṣù. ó sọ̀rọ̀ pé tó o bá jẹ́rìí. ó sọ̀rọ̀ pé tó o bá jẹ́rìí. kí ni ìtumọ̀ jíjẹ́rìí yẹn. kí ni ìtumọ̀ jíjẹ́rìí yẹn. à ń bọ̀ mbẹ̀. à ń bọ̀ mbẹ̀. òun ló wá mú wa. òun ló mú wa. tefsiri bí. tefsir ti bí. yóò yàtọ̀ sí gbogbo tefsir. yóò yàtọ̀ sí gbogbo tefsir. torí àwọn nǹkan tá à ń kọ́. torí pé àwọn nǹkan tá à ń kọ́. ó yàtọ̀. ó yàtọ̀. àwọn nǹkan tá à ń kọ́ yẹn. àwọn nǹkan tá à ń kọ́ yẹn. tí ó máa jẹyọ nínú tefsir. yóò máa jẹyọ nínú tefsir. táwọn míì ó máa sọ pé lágbájá ló ń bú. èwo lè bú. èwo ń tè é bú tábà tí wọ́n ṣe yóò máa ní wọn ló ń bú. yóò sọ pé ẹyin orí ẹ ò dáa ni àbó sọ pé orí ẹ bàjẹ́. àbólò ọ̀gárì àbólò gbádùn. pàṣán ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni alukurani. ni alukurani jẹ́. tàbá nà báyìí pa. tàbá nà pa. ẹni tó nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́pàá. ẹni tó nà pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀pá. ẹni tó bá taba. ẹni tó bá taba. kó lọ tún bẹ̀ ṣe. kó lọ tún bẹ̀ ṣe. kó fọ̀. kó fọ̀. kó sì tún bẹ̀ ṣe. kó tún bẹ̀ ṣe. òun ni tefsir. òun ni tefsir. torí yóò kó wáàsí dání. yóò kó wáàsí dání. ṣé o fẹ́ gbọ́ wáàsí ni. ṣé o fẹ́ gbọ́ wáàsí ni. báwo ló ṣe wá fẹ́ sọ pé èmi ló ń bá wí. báwo ló ṣe pé mi wọ́n ló ń bá wí. báwo ló ṣe sọ pé wáàsí tán bá ń ṣe wáàsí. tán bá ń ṣe wáàsí. níjọ́ mi yóò bá àáfàá tó ń sọ̀rọ̀ wí. níjọ́ mi ẹni tó ń ṣe wáàsí àtúntò náà wí tí ó sì gbọ́dọ̀ má wí. kò gbọ́dọ̀ má wí. eléyìí ntí ààyè yàtọ̀. òun ló jẹ́ kí ààyè yìí fi yàtọ̀. àwa lọ síbi wíwá oṣù. àwa lọ síbi wíwá oṣù. wọ́n tún máa sọ pé gbogbo ibi tá a lẹ́ka sí. gbogbo ibi tí a ní ẹ̀ka sí. tí wọ́n sì ń tẹ̀lé bí. tí wọ́n ń tẹ̀lé ibí yìí. wọ́n máa retí kí la fẹ́ wí. wọ́n máa retí pé kí la fẹ́ wí. ṣáà dúró de arósù ni. ṣáà wàá dúró de arósù ni. a lè dúró de arósù. a lè dúró de arósù. àwa náà ń dúró de.
àtọ́láwà ni wọ́n ń dúró dè. àwọn táwọn èèyàn gan dúró dè. ẹni tó ń jó. ẹni tó ń jó. kò ní ẹni tó ń jó. ẹni tó ń jó. kò ní wòran. kò ní wòran. ẹni tí wọ́n ń wò. ẹni tí wọ́n ń wò. kò ní wòran. kò ní wòran. so lára bẹ́ẹ̀ yẹn. lára bẹ́ẹ̀. irin iṣẹ́ tí wọ́n fi ń wá oṣù. irin iṣẹ́ tí wọ́n fi ń wá oṣù. a wà á mọ̀. a wà á mọ̀. táwa bá ti wá sọ. táwa bá ti sọ. tẹ́lómi máa sọ pé rárá yín tó bá ti sọ yín tó bá ti ṣáájú sultan tó bá ti sọ̀rọ̀ yín pé kíní kan ẹ pa. bóyá kó máa sọ pé tó bá ti ṣáájú sultan ẹ pa. ẹni tó fẹ́ dúró tí ò ní dúró de sultan yẹn markaz wà nù ẹni tí òun là kọ́kọ́ ẹni tó mọ̀ so ṣé markaz yìí tèmi ni kí wọ́n pa. mélòó wá ni kí wọ́n pa ńgbà tó dúró lórí múmbàrí tó sọ pé tó bá ti sọ pé tí a bá ti róṣù lẹ́yìn sultan yẹn pa mélòó ni wọ́n pa. mú àyà wá tó sọ pé sultan ni ó dúró dè. mú àyà wá tó sọ pé sultan ni kó dúró dè. sì mú hadisi wá. kó o tún wá mú hadisi wá. tó ní táwẹ̀ bá ti dé o. tó ní táwẹ̀ bá ti dé o. sultanu ni ó dúró dè. sultanu ni kó o dúró dè. àdìsí tó ti ní kó o máa pa wọ́n kiri kó o máa gé wọn lórí mú yẹn náà wá. àkọ́kọ́ náà ni pé ẹni tí ò mọ bí wọ́n ti ń wá. ẹni tí ọmọ fẹ́ ṣe ń wá. àkọ́kọ́ ẹni tí ò mọ bí wọ́n ti ń wá. kó rọra dákẹ́ ẹnu ẹ̀. kó dákẹ́ ẹnu ẹ̀. وإذا لم تر الهلال فسلم لأناس bàtún wí o káre. وإذا لم تر الهلال فسلم لأناس وإذا لم تر الهلال فسلم لأناس àyàn á lọ bẹ́ẹ̀. ìyẹn lọ bẹ́ẹ̀. rábítà. rábítà. òun náà wá a máa dájọ́ bẹ́ẹ̀. a máa dájọ́ bẹ́ẹ̀. àwọn tó sì wà rábítà yìí. àwọn tó wà rábítà yìí. ìmáàmù ni wọ́n. ìmáàmù ni wọ́n. àáfàá ni wọ́n. àáfàá ni wọ́n. wọ́n sì ní pé rábítà igun mẹ́rin ló pín sí. wọ́n sọ fún wa pé rábítà igun mẹ́rin ló pín sí. al-a'imma. al-a'imma àwọn ìmáàmù. al-ulama. àwọn àlùfáà. al-mudarrisun. àwọn olùkọ́. al-wa'az. àtàwọn oníwàásí. mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló wà nù rábítà ìmáàmù ń bẹ nù wọn olùṣèwàásí ń bẹ nù wọn àfà ń bẹ nù wọn bẹ́ẹ̀ sì ni àwọn olùkọ́ ń bẹ nù wọn. so igun àwọn àlùfáà yìí. igun àwọn àlùfáà yìí. ibẹ̀ ni mufti wà. ibẹ̀ ni mufti wà. ibẹ̀ náà ti ń yan mufti. ibẹ̀ ni wọ́n ti ń yan mufti. àwọn mufti tí wọ́n máa ń yàn yìí. àwọn mufti tí wọ́n máa ń yàn yìí. kò pámánẹ́ǹtì sí ìlú kan. kò pámánẹ́ǹtì sí ìlú kan. tán bá yan mufti. tán bá yan mufti. tó bá lò ó tọ́lọ́mbá ní kẹ́mi ẹ̀ kó tán síbẹ̀. tó bá lò ó títí tọ́lọ̀ bá ní kí ẹ̀mí ẹ̀ tán síbẹ̀. tí wọ́n bá fẹ́ yàn mí. tán bá tún fẹ́ yàn mí. kì í ṣe ìlú yẹn ni wọ́n ó ti mú. kì í ṣe ìlú yẹn ni wọ́n tún ti mú ẹlòmíì.
àbí Akramakumullah. ètò rábítà nìyẹn. ètò rábítà nìyẹn. mufti wa di yẹ̀yẹ́. mufti wa di yẹ̀yẹ́. mufti ò yẹ ṣe ìmọ̀ ló ń jẹ́ mufti. ìmọ̀ ló ń jẹ́ mufti. ó ṣe fàtiwá. ó ṣe fàtiwá. kì í ṣe kó kó aṣọ sára bí àlùbọ́sà. kì í ṣe kó kó wá kó aṣọ sára bí àlùbọ́sà. kó kágbádá sọ́run bíi tààyàn ìyẹn kọ́ là ń wí. ìmọ̀. ìmọ̀. òun ní jẹ́ ìftáwù. ìmọ̀ ní jẹ́ pé yẹn fẹ́ ṣe ìdájọ́ ẹ̀sìn. torí ìftáwù yẹn. ìdájọ́ ẹ̀sìn tẹ́ ẹ fẹ́ ṣe tó fẹ́ ṣe yẹn. ọlọ́run gan ni mufti àgbà. ọlọ́run gangan ni mufti àgbà. ó fi ànẹ́bì ṣe aṣojú ni. ó fi ànábì ṣe aṣojú ni ọlọ́run gangan fún rẹ̀ ní mufti àgbà. ó wá pa ànábì wa Muhammad ṣe aṣojú. ọlọ́run ní dáhùn ìftáwù. ọlọ́run ní máa dáhùn ìdájọ́ ẹ̀sìn. lọ wo Kùránì látòkè délẹ̀. lọ wo alukurani látòkè délẹ̀. ani yasalunaka wọn bọ̀ wá Yas'alunaka fin nisa'i. ní sùúrù Akramakumullah. wàá bá mi ka gbogbo yẹn. Hayyakumullah. yasalunaka ani din ani nafs ani ruh yasalunaka ani ruh wọn bọ̀ wá bi ẹ́ léèrè nípa ẹ̀mí. wọ́n ń bọ̀ wá bi ẹ́ léèrè nípa ẹ̀mí. Kuli ruhu min amri rabbi. wá sọ fún wọn. dàmú akpọ́lọ́ ló dáhùn yẹn. ó fi ànẹ́bì ṣe aṣojú ó wá ní ká ànẹ́bì sọ. wọ́n ń bọ̀ wá bi ẹ́ léèrè tán bá ti wá bi ẹ́ léèrè fún wọn lésì báyìí. nígbà tí ò sá ànẹ́bì mọ́. nígbà tí ò wá sí ànábì mọ́. àwọn àlùfáà àwọn àlùfáà tí wọ́n jindò tí wọ́n nínú jíjò mímọ́ nínú mímọ́ tẹ́sẹ̀ wọn tólẹ̀. tẹ́sẹ̀ wọn tó lẹ̀. àwọn ni wọ́n máa dáhùn. àwọn ni wọ́n máa wá dáhùn nígbà tí ò ti sá ànábì láyé mọ́. Sallallahu alaihi wasallam. wọ́n wo alukurani látòkè délẹ̀. wọ́n wo alukurani látòkè délẹ̀. wọ́n wo ọ̀rọ̀ ànẹ́bì látòkè délẹ̀. wọ́n wo ọ̀rọ̀ ànábì látòkè délẹ̀. táwọn èèyàn bá ti wá bí wọ́n ní béèrè táwọn èèyàn bá ti wá bí wọ́n ní béèrè ni wọ́n máa fi dáhùn. wọ́n máa wá fi dáhùn. níjọ́ míì wà ìjọ mi wá wà mufti yóò ṣe mọ̀ra áàtù almustafti. yóò ṣàmójútó nǹkan tó fẹ́ ṣe yóò ṣe àkíyèsí yóò ṣe àkíyèsí ẹni tó wá béèrè ìftáwù lọ́dọ̀ ẹ̀. ẹni tó wá béèrè ìdájọ́ ẹ̀sìn lọ́dọ̀ rẹ̀. Akramakumullah. so èèyàn lé méjì lè wá lọ́tọ̀ọ̀tọ̀ èèyàn méjì lè wá lọ́tọ̀ọ̀tọ̀ kí béèrè wọn sì jọra wọn. kí béèrè wọn sì jọra wọn. kéèsì tí mufti ó fún wọn yàtọ̀ ọ̀tọ̀. kí èsì tí mufti ó fún wọn kó yàtọ̀ ọ̀tọ̀. tóró jọra wọn ni. nítorí kó jọra wọn. ìbéèrè yẹn jọra wọn. ìbéèrè yẹn jọra wọn. but èsì èsì kò ní dọ́gba. kò ní dọ́gba. torí ó ti ṣọ́ṣe sí ẹni tó wá béèrè. nítorí pé nínú iṣẹ́ mufti ni pé ó ti ṣọ́ ìṣesí ẹni tó wá béèrè. ìṣesí yẹn ni ó fi dá lóhùn. ìṣesí yẹn ni ó wàá fi dá oníkálukú wọn lóhùn.
àwa nínú rábítà lajnatul ifta àwọn tí ń ṣe ìdájọ́ pé à ń ṣe ìdájọ́ ẹ̀sìn wọ́n wà ń bẹ̀. àwọn èèyàn ti jẹ́rìí dáadáa. láti 1964. àmọ́ ẹni tó jẹ́ gbẹ̀yìn. ọmọ markaz náà ni. ọmọ kírun náà ni wọ́n. ó ní bàbá Hamza Dohak Hussein. Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Amen. bàbá tó Mustapha tó àwọn ni wọ́n jẹ́ gbẹ̀yìn. jíjẹ́ gbẹ̀yìn yẹn ó wá falẹ̀ díẹ̀. a tètè yan ìmí. torí bá ń wò pé tálágbára ẹ̀ tún ká. à ń wò lẹ̀ nínú rábítà pé tálágbára ẹ̀ yóò tún ká. níbi kò tíì sí. làwa padà rí i pé èmi ni mo mú wá. àwọn bàbá wa wọn wá rí pé àwọn ni àwọn mú wá. wípé ẹni tí ó jẹ kínní yìí. lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdánwò. ìgbìdánwò. wọ́n á rí pé ẹni lágbára ẹ̀ka. wọ́n á mú Sheikh Mustapha Sheikh Abdulrazak. bàbá wa fa bàbá wa Sheikh Abdulrazak Abdulaziz wọ́n fà wọ́n kalẹ̀. المفتي العام. iṣẹ́ mufti diyar. المفتي العام. mufti العام ni wọ́n jẹ́ gbogbo ẹ̀ lápapọ̀ ti gbogbo Nàìjíríà. gbogbo ilẹ̀ Yorùbá. المفتي العام. masari ló ń lo diyar. masari ló ń lo diyar. mufti tí masari bá yàn. yóò máa jẹ́ mufti diyar misiriya. masari lónìí yẹn. tó wọ́n lè lò fún ẹlòmíì. tí ìsara masari. tí kì í ṣara masari. tá a dẹ̀ fi pé mufti làámù yẹn. tá a pè ní mufti àmù yẹn. ó ní pé ìlú kọ̀ọ̀kan. nínú rábítà. ló ní mufti tiẹ̀. Masha Allah. ní stéètì kọ̀ọ̀kan. ní stéètì kankan. ṣé dìyàrú wá nìyẹn. so mufti la'am. nìyẹn ó yà máa jẹ́. so ìyẹn. nígbà tá a wá mú Sheikh Abdulrazak yìí. nígbà tí Ramadan wa ń bọ̀ yìí. bàbá mú Sheikh Abdulrazak dé. nígbà tá a mú bàbá Sheikh Abdulrazak.
ẹ dákẹ́ ẹ jẹ́ àfarabalẹ̀ ariwo tí yín ni òjò wọn gbọ́rọ̀ ẹ jẹ́ àfarabalẹ̀. mo ní búlù ẹ jẹ́ àfarabalẹ̀. bàtà wa mú ṣé wà Abdulrasaki. nígbà tá a wá mú bàbá wa ṣe Abdulrasaki yìí. àwọn kan dìde mufti markaz nìyẹn. àwọn kan sọ pé mufti markaz nìyẹn. mufti tiwa kọ́ yẹn kinní kan. mufti tiwa kọ́ yẹn. aṣáàdàkẹ́ máa wò wọ́n. bàbá wa dákẹ́ à ń wò wọ́n. táwọn bá ń dìtẹ̀. táwọn bá ń dìtẹ̀. ẹ̀yin máa ṣètò. ẹ̀yin ẹ máa ṣètò. ètò ni ó já ọ̀tẹ̀. ètò ni ó já ọ̀tẹ̀. táwọn bá ń dìtẹ̀ ẹ̀yin ẹ máa ṣètò. ètò ni ó já ọ̀tẹ̀. ẹ jẹ́ àfarabalẹ̀. farabalẹ̀ wọ́n ní ká farabalẹ̀ ká gbọ́n tí bàbá wí ipe táwọn bá ń ṣe ọ̀tẹ̀ ẹ̀yin ẹ máa ṣe ètò. ètò ni ó já ọ̀tẹ̀. àlàyé ọ̀rọ̀ ni kì í ṣọ̀rọ̀ pọ́ńpẹ́tẹ̀tẹ̀. àwa wà bẹ́ẹ̀. yẹn wọ́n wà bẹ́ẹ̀. ẹni tá a wá yàn ní mufti. ẹni tá a wá yàn ní mufti. ó tó mufti àbí òtó. ọ̀kájú àbí ọ̀kájú ẹ̀. alhamdulilayi. torí ètò rábítà la fẹ́ ṣe. ètò rábítà la fẹ́ ṣe. ọ̀tẹ̀ kọ́ la fẹ́ dì. ọ̀tẹ̀ kọ́ la wa fẹ́ dì. ètò òun la ṣe. òun la ṣe kì í ṣọ̀tẹ̀. àwa ṣe bẹ́ẹ̀. àwa ṣe bẹ́ẹ̀. àwa yàn. àwọn yan bàbá wa Abdulrasaq Abdulaziz. ó wá ń báṣẹ́ lọ. wọ́n wá ń bá iṣẹ́ lọ. iṣẹ́ tó wá ń bá lọ yẹn. iṣẹ́ tí wọ́n ń bá lọ yẹn. kí mufti kọ̀ọ̀kan. tí mufti kọ̀ọ̀kan. kí mufti kọ̀ọ̀kan. kó wá gbé rẹ̀ sẹ́gbẹ̀ẹ́. kó wá gbé rẹ̀ sẹ́gbẹ̀ẹ́. tó bá gbé rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kó fi wọ́n ra wọn wò. kó gbé rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kó fi wọ́n ra wọn wò. ẹ jẹ́ àfarabalẹ̀ ẹ jẹ́ àfarabalẹ̀. wa alhamdulillah. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. alhamdulillah. nígbà tá a fẹ́ mú àwẹ̀ yìí. nígbà tá a wá fẹ́ mú àwẹ̀ yìí. mufti dájọ́. mufti dájọ́. ó pe gbogbo àwọn mufti tó kù. ó pe gbogbo àwọn mufti tó kù. nílẹ̀ Yorùbá. nílẹ̀ Yorùbá. wọ́n jókòó ṣe mítìn. wọ́n jókòó ṣe mítìnì. wọ́n fi wá mú ọjọ́. wọ́n fi wá mú ọjọ́. wọ́n wá mú ọjọ́. wọ́n mú ọjọ́. àtẹni tó sọ pé kán pààyàn. àtẹni tó ní kí wọ́n pààyàn. fẹ́ni tó bá dájọ́. fẹ́ni tó bá dájọ́. àwẹ̀ kalẹ̀. àtẹni tó yí pé ẹ dúró de sultanu ni. àtẹni tó sọ pé ẹ dúró de sultan ni. èní làkọ́kọ́ àwẹ̀. èní làkọ́kọ́ àwẹ̀. ká wá bira wa léèrè ta ló kù nínú tí ò tí wọnú àwẹ̀. ká wá bira wa léèrè ta ló kù tí ò tí mú àwẹ̀. àtọwọ́ Saudi ni. àti Saudi ni. àti òun wo Saudi ni. àti owó Saudi. àti òun wo Saudi. àti òun wo Saudi ni. òun retí wọn. òun retí wọn. kí wọ́n dájọ́ àwẹ̀. kí wọ́n dájọ́ àwẹ̀. mi ò mọ̀ bóyá ọ̀la làwọn dá o. bóyá ọ̀la dẹ̀ làwọn dá àmọ́ o.
àbí wọ́n ti mú tiwọn lánàá. wọ́n ti mú tiwọn lánàá. àbí wọ́n ti mú tiwọn lánàá. wọ́n gbé kínní ẹ̀ sí tòsí ń bì. ó dìbò gbé lẹ́kọ̀ọ́ wájú wọ́n ní ó sún gbé ọmọ. ẹ farabalẹ̀ ẹ dákẹ́ jẹ́. àbí wọ́n ti mú tiwọn lánàá. bóyá wọ́n sì ti mú tiwọn lánàá. bóyá wọ́n sì ti mú tiwọn lánàá. àbí lọ́la ni wọ́n fẹ́ mú. àbí ọ̀la ni wọ́n fẹ́ mú fáwọn tó ń wo Saudi. tó ń retí wọn. tó ń retí wọn. bóyá sultan ọ̀la ló ti mú ni ó mú tiẹ̀. bóyá sultan ọ̀la ni ó mú tiẹ̀. àbó ti mú lánàá. àbó ti mú lánàá. báwọn tó ń retí tó ní ẹ dúró dé sultan. àwọn tó ń pariwo sultan sultan là ń retí. ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀. ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀. mo kàn án lágége ni o. bàbá kan wà lágége ní. bàbá wa kan wà ní Agége ni. ọmọ Ìlọrin ni mí. ọmọ Ìlọrin ni bàbá wa. ọmọ Ìlọrin tààrà. ọmọ Ìlọrin tààrà. dan halali. Ìlọrin haran. Ìlọrin haran. dámásà ni. dámásà ni. Ìlọrin sì ní. Ìlọrin sì ní. abẹ́ gbandu ni wọ́n wà. abẹ́ dangu ni wọ́n wà. abẹ́ gbandu ni wọ́n wà. bàbá jọba ńlọrin. tábà jọba ní Ìlọrin. yóò lọ gba ọ̀pá ní gbandu ni. yóò lọ gba ọ̀pá ní gbandu ni. ẹ fi ilẹ̀ yìí tó bá ń kó pè gbandu àti gbandu. gbandu ni. gbandu ni wọ́n ti lọ gba ọ̀pá. ni ó fi jọba. ni ó fi jọba. gbandu yìí pẹ̀lú Sokoto. gbandu yìí pẹ̀lú Sokoto. nǹkan kan náà ni wọ́n. nǹkan kan náà ni wọ́n. torí Usman bin Fodie. Usman bin Fodie. ọmọ ẹ̀ Abdullah. ọmọ Abdullah. ọmọ ẹ̀. ọmọ ẹ̀ Abdullah. àfáàní. àfáàní. àbúrò ẹ̀. àbúrò ẹ̀. àbúrò Usman bin Fodie. àbúrò Usman bin Fodie. Bello. Bello. Abdullahi ìgbà tí Usman bin Fodie fẹ́ papòdà. ìgbà tí Usman bin Fodie fẹ́ papòdà. gbogbo oore tó dẹ̀ ti yẹ Bello ti ṣe fún. gbogbo oore tí Bello ti ṣe fún. àti Abdullahi ṣe fún. tí Abdullahi ṣe tó fún. ń jẹ́ àbúrò ẹ̀. tó ń jẹ́ àbúrò ẹ̀. Bello lọ́mọ ẹ̀. Bello lọ́mọ ẹ̀. so gbogbo oore tí Abdullahi ti wá ṣe fún. gbogbo oore tí Abdullahi ti wá ṣe fún. tó ti dúró tì. tó ti dúró tì í. wọ́n á rí i pé ṣé kí n wá gbé ọlá yìí fún àbúrò yìí. ṣé kí n wá gbé ọlá yìí fún àbúrò yìí ni. àbí kí n gbé fọ́mọ mi. àbí kí n gbé fún ọmọ mi. ó wá pè wọ́n. ó wá pe àwọn méjèèjì. ó ti wá sọ fọ́mọ yẹn yìí pé. ó ti sọ fọ́mọ ẹ̀. ó dẹ̀ mọ̀ ẹ́ pa àfáà ní Abdullahi.
mọ̀ pé àfáàní Abdullah tó mọ ṣẹ̀ríà tó mọ gbogbo nǹkan dáadáa. tó mọ ṣẹ̀ríà tó mọ fìtọ́ ọlọ́run tó mọ tànàbí dáadáa. ó ní tí n bá ti sọ pé ta ni ó jẹ jífà. nígbà tí sọ pé ta ni ó jẹ jífà. ẹran jífà. ẹran jífà tí n bá sọ pé ta ni ó jẹ ẹran jífà. òun mọ̀ pé àbúrò òun ó kọ̀. òun mọ̀ pé àbúrò ó kọ̀. jífà kẹ̀. jífà kẹ̀. tó bá ti kọ̀ ìwọ gbà á. tó bá ti kọ̀ ìwọ gbà á. n tóun fẹ́ pè ń jífà yẹn. n tó fẹ́ pè ń jífà yẹn. òun ni ọlá Sókótó. òun ni ọlá Sókótó. bàbá sọ fọmọ ẹ bẹ́ẹ̀. nígbà tó wá pè wọ́n ta ni ó jẹ jífà. ó wá pè wọ́n pé ta ni ó jẹ jífà. Abdullahi wa ni awusubilayi mi ṣe tán jífà kẹ. Abdullahi bá ní awusubilayi ó bá sọ bẹ́ẹ̀ Abdullahi sọ bẹ́ẹ̀. ọmọ lòun ó jẹ. ọmọ lòun ó jẹ. ìyẹn bá lò. bá lò. ló bá gbé fún. ló bá gbé fún. jífà nìyí. jífà nìyí. jífà tó ló jẹ òun nìyí. jífà tó ló jẹ òun nìyí. ìwọ tó lò ní jẹ jífà. ìwọ tó lò ní jẹ jífà. kọjá sí gbándú. kọjá sí gbándú. òun ló jẹ ọba gbándú. òun ló wá jẹ ọba gbándú. bó ṣe bí yẹn ṣe rí nìyẹn. bí yẹn ṣe rí nìyẹn. ibẹ̀ la ti ń gbọ̀pá nílọrin. ibẹ̀ ni a ti ń gba ọ̀pá ní Ìlọrin. so ìwọ̀n wo ṣù wọn ní wo ṣù ó di kí Ìlọrin máa retí Sókótó. wọ́n wo ṣù wọn ní wo ṣù ó di dandan kí Ìlọrin máa retí Sókótó. àwa tá a sì jẹ́ ọmọ Ìlọrin nìyí. àwa tá a sì jẹ́ ọmọ Ìlọrin yìí. àwọn ò retí. àwọn ò retí. a retí Sókótó. a ò retí Sókótó. Sheikh Adam Al-Ilori. Sheikh Adam Al-Ilori. àkọ́kọ́ ẹni tí ó gbé orúkọ Ìlọrin tí ó lẹ̀ mọ́ orúkọ ẹ̀. àkọ́kọ́ ẹni tí ó gborúkọ Ìlọrin gan. tí ó lẹ̀ mọ́ orúkọ tí ẹ̀. ó lẹ̀ mọ́ orúkọ rẹ̀. Sheikh Adam ni. Sheikh Adam ni. ẹni tó wá lẹ̀ Ìlọrin mọ́ orúkọ ẹ̀ yẹn. ẹni tó lẹ̀ Ìlọrin mọ́ orúkọ rẹ̀ yẹn. kò wá tẹ̀lé Ìlọrin. kò wá tẹ̀lé Ìlọrin. níbi àmóṣù. níbi àmóṣù. àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ lẹ̀ Ìlọrin mọ́ orúkọ rẹ̀ nígbà tọ́rọ̀ bá wá di páwà àmóṣù kò wá tẹ̀lé Ìlọrin. ẹ máa ń pẹ́ tí wọ́n bá ń sọ pé ẹ tẹ̀lé Ìlọrin ẹ tẹ̀lé Sókótó o mọ nǹkan tó ń wí nìyẹn. tó bá ń bá àwa wí pé kọ́ ló ń bá wí. àwa kọ́ ló ń bá wí. torí ìmọ̀ ni bàbá dúró fún. torí ìmọ̀ ni bàbá dúró fún. ìmọ̀ ni wọ́n sì fi ń yanjú nǹkan yẹn. ìmọ̀ náà sì fi ń yanjú nǹkan yẹn. kì í ṣe fẹnu. kì í ṣe fẹnu. bó ṣe rí nìyẹn. bó ṣe rí nìyẹn. Hayyakumullah. Hayyakumullah. يا بنك شهر رمضان شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما mo ń sọ lẹ́ẹ̀kan. àwọn bàbá wa ń sọ lẹ́ẹ̀kan. wípé àwọn tó yẹ ká dúpẹ́ fún. àwọn tó yẹ kí a dúpẹ́ fún. àkọ́kọ́. ẹ bá ń dárúkọ ìmáàmù Ìbàdàn. ká dárúkọ ìmáàmù Ìbàdàn. hafidhahullah. Sheikh Abdulgani. Abdulgani. Abubakar.
agbọ́tọmọ kékeré. agbọ́tọmọ kékeré. bàbá wa ìmáàmù Ìbàdàn. ìmáàmù Ìbàdàn. ìmáàmù Ìbàdàn. tí wọ́n ń jẹ́ patron. tí wọ́n ń jẹ́ patron. fúnra bítà. fúnra bítà. Allahu wa ra'ahu. àmín. ẹ bá mi kí wọn púpọ̀ èmi náà mo kí wọn púpọ̀. àwọn bàbá wa kí àwọn bàbá wa ìmáàmù Ìbàdàn púpọ̀. lẹ́yìn náà. lẹ́yìn náà. ẹ bá mi kí ìmáàmù Abẹ́òkúta. ká tún kí bàbá wa ìmáàmù Abẹ́òkúta. Allahu wa ra'ahu. àmín. gbogbo Ẹ̀gbá. gbogbo ìmáàmù Abẹ́òkúta gbogbo Ẹ̀gbá. àwọn méjèèjì mo wí yẹn. àwọn méjèèjì sí bàbá wa wí yẹn. bàbá mi ni wọn o. bàbá ni wọ́n jẹ́ fún bàbá wa. ìmáàmù Ìbàdàn. ìmáàmù Ìbàdàn. kí ni mo ṣe pè wọ́n ní bàbá. kí ni àwọn bàbá wa ṣe pè wọ́n ní bàbá. lọ́jọ́ orí ṣé wọ́n jù mí lọ. lọ́jọ́ orí ṣé wọ́n ju bàbá lọ ni. wọ́n jù mí lọ dáadáa. wọ́n ju bàbá wa lọ dáadáa. mi ò bùkún ọjọ́ orí mi o. bàbá ò bùkún ọjọ́ orí wọn. kò sínú àṣà mi. kò sí nínú àṣà. fẹ́nìkan bá sọ pé òun jù mí lọ tó bá ka ọgbẹ́ mọ́ ọlọ́run. tó bá ti kà á kó ń ju bàbá wa lọ tiẹ̀ nìyẹn problem tiẹ̀ nìyẹn. bó ti tó yẹn kọ́lọ̀ ń bá wa tó bẹ́ẹ̀. bó ti tó yẹn kó ń ju bàbá lọ kọ́lọ̀ ń bá wa tó bẹ́ẹ̀ kó bá tó bẹ́ẹ̀ fún un. ẹ̀yà kùnrin lọ. mi ì báyọ̀ du ọjọ́ orí. bàbá wa kì í báyàn du ọjọ́ orí. àmọ́ má fojú kékeré wò mí o. àmọ́ má fojú kékeré wo bàbá wa. kì í ṣe ọmọ kékeré. bàbá kì í ṣe ọmọ kékeré. má jẹ́ kí fèsì mi yìí tàn ẹ́ jẹ. má jẹ́ kí fèsì bàbá wa kó tàn ẹ́ jẹ. àìkórùngbọ̀n sẹ́nu. àìkó irùngbọ̀n sẹ́nu. kí irùngbọ̀n mi wá funfun. kó wá funfun. kò ní ọmọ kékeré ni mí. kò ní ọmọ kékeré ni bàbá wa. téèyàn sì kórùngbọ̀n sẹ́nu kò sọ pé àgbàlagbà ni. kéèyàn wá kórùngbọ̀n sẹ́nu kó tún funfun kò sọ pé àgbàlagbà ni. mo bá bàbá tó bí mi. àwọn bàbá wọn láwọn bá bàbá tó bí àwọn bàbá Sheikh Adam. wọ́n ti wọ 70. wọ́n ti wọ 70. o tó máa rí funfun díẹ̀díẹ̀. káwọn ta tó máa rí funfun díẹ̀díẹ̀. nírùngbọ̀n wọn. nínú gbọ̀n wọn. mo sì mọ̀ ìyá tó bí mi. àmọ́ ìyá tó bí àwọn bàbá wa. ìyá mi sọmọ kékeré o. ìyá bàbá wa kì í sọmọ kékeré. tó bá sì rí irun báyìí lórí wọn kò sí funfun bẹ́ẹ̀. tó o bá lórí wọn báyìí kò sí funfun bẹ́ẹ̀ wọn sì sọmọ kékeré. mi ò sí wà ẹ́. wọn ò dẹ̀ dá yẹ. ìyẹn bẹ́ẹ̀. ìyẹn bẹ́ẹ̀. Ìmáàmù Ìbàdàn. ìmáàmù Ìbàdàn. bàbá ni wọ́n jẹ́ fún mi. bàbá ni wọ́n jẹ́ fún bàbá wa wọ́n di bàbá gbogbo wa náà. torí ìyá mi. ìyá tó bí àwọn bàbá wa mudiru. Ìbàdàn ni. Ìbàdàn ni wọ́n. ó di mélòó. ó di mélòó. Ó di méjì. ọ̀pọ̀lọpọ̀ máa ń pe Abẹ́òkúta ni wọ́n. ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé Abẹ́òkúta ni wọ́n. ibi tó mọ̀ọ́mọ̀ nìyẹn. ibi tó mọ̀ọ́mọ̀ nìyẹn. torí ìyá wọn. ìyá tó bí wọn. l'Abẹ́òkúta. l'Abẹ́òkúta. bàbá wọn. bàbá wọn. Ìbàdàn. Ìbàdàn.
ọ̀rọ̀ tí ò yẹ láyà lé ẹyẹ yẹn. bàbá wa ìmáàmù Ẹ̀gbá. bàbá wa ìmáàmù Ẹ̀gbá. bàbá ni wọ́n jẹ́ fún mi náà. bàbá ni wọ́n jẹ́ fún bàbá wa. bàbá wa Saad Bangbọ́lá. bàbá wa Saad Bangbọ́lá. Allahu hayatahu. Àmín. Àmín. ní pé èèyàn ó bàbá ò mú ọmọ kéwú dání. bí bàbá ò mú ọmọ kéwú dání bàbá ṣé Ádámù yóò mú ọmọ kéwú dání. lọ sí Masari. lọ sí Masari. 1940 1950 ní 1950. ní 1950. kò sí plane nígbà yẹn o. kò sí plane nígbà náà. wọ́n ó rìn ni. wọ́n ó rìn ni. ìmáàmù Saad Bangbọ́lá yìí ni wọ́n mú dání. ìmáàmù Saad Bangbọ́lá yìí ni wọ́n mú dání. wọ́n wá pẹ́ lára bàbá. wọ́n wá pẹ́ lára bàbá. wọ́n ń jẹ́ ọmọ kéwú. wọ́n ń jẹ́ ọmọ kéwú. wọ́n tún ń jẹ́ dráìvà. wọ́n tún jẹ́ dráìvà. gbogbo èmi mo mọ̀ wọ́n láti gbà tí mo ti wà ń kékeré báyìí ni mo ti mọ̀ wọ́n. láti kékeré ni bàbá wa ti mọ̀ wọ́n. bí mo mọ̀ wọ́n mọ̀ wípé mo bàbá ò kúrò lágége yìí. bàbá ò kúrò ní Agége yìí. àwọn ni wọ́n wà wọ́n kúrò lágége. àwọn ni wọ́n wọ bàbá wa Sheikh Adam kúrò ní Agége. nígbà kolobakoloba. nígbà kolobakoloba. tó ìgbà yẹn títí wọ́n fi dé Sùúrùlérè tí wọ́n fi dé Sùúrùlérè yẹn méjì wọ́n fi dé Akínwọ́nmi àti bísù wọ́n wà ń bẹ̀. bàbá ló yọ̀ǹda wọn wípé wá máa lọ. bàbá Sheikh Adam ló wá yọ̀ǹda wọn pé wá máa wá lọ. lọ Abẹ́òkúta. lọ sí Abẹ́òkúta. ó jẹ imam. ó jẹ imam. tó ìyẹn ẹni tí mo tún kí. ẹni tí bàbá wa tún kí. ni ìmáàmù wa níjẹ̀bú. òun ni bàbá wa ìmáàmù níjẹ̀bú Òde. wọ́n dúró ti rábìtà dáadáa. wọ́n dúró ti rábìtà dáadáa. tí mo tún fẹ́ fi kún ni ìmáàmù ní Ọ̀ṣun ìmáàmù Òṣogbo. ìmáàmù Òṣogbo. bàbá wa ní Màṣàun. bàbá wa ní Màṣàun bàbá kí yín dáadáa. Ọlọ́run kó bá mi kí wọn. Ọlọ́run bá wa kí wọn Musa ní Màṣàun. lẹ́yìn náà ni ìmáàmù Àkúrẹ́. lẹ́yìn náà ni ìmáàmù Àkúrẹ́. Abdulhakim Ayayi Akorede. Abdulhakim Yayi Akorede bàbá kí yín dáadáa.
ẹ̀yin náà ló wá kan ìmáàmù Èkìtì. lẹ́yìn náà ló wá kan ìmáàmù Èkìtì. Ọlọ́run bá kó wá kí gbogbo wọn. Ọlọ́run bá wa kí gbogbo wọn. Amen. Àmín. So bẹ́ẹ̀ ni mi gbàgbé ìmáàmù Kòròdú. ìmáàmù Kòròdú. àti ìmáàmù Ẹ̀pẹ́. àti ìmáàmù Ẹ̀pẹ́. mo kí wọn púpọ̀. gbogbo wọn ni bàbá wa kí. Ọlọ́run kó bá mi kí wọn. Àmín. Ọlọ́run bá wa kí wọn. torí wọ́n dúró. nítorí wọ́n dúró. wọ́n ṣojú wọ́n ṣẹ̀yìn wọ́n ṣe dáadáa. wọ́n fi inú dúró fọkàn dúró. Ọlọ́run kó bá kí wọn. Ọlọ́run kó kí wọn Ọlọ́run kó kún wọn kó sì wà pẹ̀lú wọn. Amen. àsìkò lọ. mankaya. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. subhanallah. على اللسان ثقيلتان في الميزان عظيمتان إلى الرحمن سبحان الله ربنا تقبل منا إنك أنت السميع العليم. آمين. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين. واهدنا وافقنا إلى الحق وإلى طريق مستقيم. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. الفاتحة. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. لقد جاءكم لإلاف àwọn àlejò ta ní. الأيمن فالأيمن ولو كان أبو بكر في اليسار. mufti. àwọn ìṣàlejò Professor Bello àwọn náà ìṣàlejò. so mufti. àlejò látàsílẹ̀. àlejò la máa kà wọ́n sílẹ̀ ní. rábítà ló wá ṣojú. torí pé rábítà ni wọ́n wá ṣojú àlejò ni wọ́n. lẹ́ni yìí. secretary general. ọmọ yẹn farabalẹ̀. ẹ jòkólẹ̀ náà. ẹ jòkólẹ̀. ọ̀rẹ́ Sheikh Mustapha. Sheikh Mustapha Hussein Dohak. secretary general. secretary general fún gbogbo rábítà àlejò ni wọ́n lé ní. ó ti ẹ̀já sí pé ọmọ markaz ni. ó ti ẹ̀já pé ọmọ markaz ni ọmọ bàbá alágége tún ni. ẹlẹ́ẹ̀kẹta lisanul ulama. lisanul ulama.
lisanul ulama. lisanul ulama. lisanul ulama. fún gbogbo ilẹ̀ Yorùbá. fún gbogbo ilẹ̀ Yorùbá. ẹ jẹ́ agbọ́rọ̀ kì í ṣe làdáni o. kì í ṣe làdáni o. lisanu ahọ́n gbogbo spoken man fún gbogbo àwọn àfáàní yẹn. spoken man fún gbogbo àwọn àfáàní yẹn wọ́n ń ṣe làdáni o. spokesman. tàbí kí lẹ́ ń pè é. spokesman. àkàràmọ fún ọba. ẹ̀mí ìgbéèbò. ẹ kọ́ wa ní sà. aláàjì ẹja ló ní bú. ìmọ̀ọ́mù ẹja ló ní bú. ìmọ̀ọ́mù ẹja ló ní bú. ìmọ̀ọ́mù mọ́lẹ́pà. Lisanul ulama òfin Yorùbá lẹ́nu. àwọn àlejò tá a ní nìyẹn lé ní. àwọn àlejò tá a ní nìyẹn lé ní. gbogbo àwa tó kù ara lé ni wá. gbogbo àwa tó kù ara lé ni wá. àwọn onílé máa. bàbá onílé márùn wọn kì í ṣàlejò. wọ́n yé ṣàlejò. bó tiẹ̀ jẹ́ pé àtìlọrin ni wọ́n ti wá wọ́n yé ṣàlejò. àjọ ń gbàgede pẹ̀lú wọn ni. Èkó náà la ìjọ ń gbé. Èkó náà la ìjọ ń gbé àjọ ń ṣe alùpùpù ọjọ́ mẹ́jọ ni. hamilu naale mudiru markaz. hafidhahullah wa tamallahu ayatahu. kọ́lọ́n kó bá a ṣe dáadáa fún wa. àmín. àtẹni tá a pè lálejò àtẹni tí ó jó nílé. àtònílé àtàlejò gbogbo alákí kọ́lọ́n ṣe dáadáa fún gbogbo wa. ọlá alukur'an. ọlá alukur'an. ọlá àwẹ̀ Ramadan tá a wà yìí. ọlá oṣù Ramadan tá a wà yìí. ọlá fatiha. ọlá fatiha. bisimilahi rahman rahim alhamdulilayi rabbil alamin rahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin àmín. làkàtí akúnlẹ̀ láfi kúlẹ̀ àwùzù méjèèjì pẹ̀lú kúlù Allahu lẹ́yìn rẹ̀ fún babalágége. làkàtí akúnlẹ̀ rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw qul hasbi Allah